adúpẹ́ lọ́wọ́ Elédùmarè. Ọ̀rúnmìlà ẹ̀là mímọ́ adúpẹ́ lọ́wọ́ rẹ pé a dá ọjọ́ pé a dá oṣù sì kò láyọ̀ àti àlàáfíà a máa fọpẹ́ fún ẹ bàbá. A sọ pé fún ẹ Elédùmarè ọba ọ̀là mímọ́. Irú oore báyìí àbùbá yìí máa kákó lórí ẹnì kọ̀ọ̀kan wa. Àwa dúpẹ́ lórí gbogbo àwọn ọmọ olóyè tí wọ́n fẹ́ jẹ oyè lónìí àti ọkùnrin àti obìnrin májèkọ́ délé lọ kú o. Gbogbo àwa tí a wá bá wọn ṣe ayẹyẹ náà májèká kábàámọ̀ o. Jẹ́ kó dára fún wa o. Jẹ́ kó ṣeéṣe fún wa o. Májèká kó ṣe ẹnì kọ̀ọ̀kan wa o. Jẹ́ kárí pé o, kárí yan o, kárí ná, kárí lò, kárí jẹ, kárí mu. Gbogbo àwọn olóyè tí wọ́n jọ lónìí ọ̀run ẹ̀là mímọ́ a fi wọ́n lé yín lọ́wọ́. Ẹ má jẹ́ kó wọ́n rárá rẹ o, kó wọ́n má fi àárẹ̀ lórí náà o, kó wọ́n má fi àárẹ̀ lórí náà o. Owó la fi ṣẹgbẹ́, owó la fi lóye. Ẹ̀là mímọ́ Elédùmarè jẹ́ kó wọ́n lówó lọ́wọ́ o, jẹ́ kó wọ́n lówó lọ́wọ́ o, jẹ́ kó wọ́n wà lọ́wọ́ wọn. Àwa dúpẹ́ lọ́wọ́ bàbá wa akọ́dà ìpínlẹ̀ Ògùn tí wọ́n ṣe àkójọ oyè yìí. Lápẹ̀lẹ̀ Elédùmarè ní mẹ́rin o. Ewé ńlá yín kò ní rú ẹwẹ́ o. Pé kárí gbogbo àwọn olóyè tí ó wà ní orí àpèrè pátápátá ìkankan ò ní ṣe wá o. Àwa fi àdúrà náà kárí gbogbo àwa tí a wá láti Gbàrà, tá a wá láti Ìgboro, àwa tá a wá láti Èkó, tá a wá láti Ògbó. Ọjọ́ òní lè jẹ́ ìbàjẹ́ fún ẹnì kọ̀ọ̀kan wa o. Ọjọ́ òní ò lè jẹ́ ìbànújẹ́ fún ẹnì kọ̀ọ̀kan o. Yóò ṣeéṣe fún ẹnì kọ̀ọ̀kan wa o. Yóò dára fún wa o. Yóò ṣeéṣe fún wa o. Àwọn bàbá wa wọ́n ní kúkú orí adé ní fèrí jégún. Kúkú orí adé ní forí jégún. Kúkú orí eégún ní fèrí jáde. Kúkú orí eégún ní forí jáde. Ifá tí ń bá mọ̀ ẹ̀sìn kí n gbogbogbò. Ifá tí ń bá mọ̀ ẹ̀sìn kí n gbogbogbò. Láti ń bá mọ̀ ẹ̀sìn kí n tọ́tọ́tọ́. Láti ń bá mọ̀ ẹ̀sìn kí n tọ́tọ́tọ́. Kí n gbogbogbò kí n tọ́tọ́tọ́ bí àkàlà àlàkúta. Gbogbogbò kí n tọ́tọ́tọ́ bí àkàlà àlàkúta. Àkàlà àlàkúta ló gbogbogbò ló tọ́tọ́tọ́ ló fi kókìdí òjì ọwọ́. Àkàlà àlàkúta ló gbogbogbò ló tọ́tọ́tọ́ ló fi kókìdí òjì ọwọ́. Kókìdí òjì jẹjẹjẹ ó kù bí abẹ́rẹ́ òkìní dẹ. Òjì jẹjẹjẹ ó kù bí abẹ́rẹ́ òkìní dẹ. Ewúrẹ́ wọn wọlé kún jí dẹ. Ewúrẹ́ wọn wọlé kún jí dẹ. Àgùntàn wọlé kún jàtẹ̀ ẹlẹ́kẹ̀. Àgùntàn wọlé kún jàtẹ̀ ẹlẹ́kẹ̀. Òkè kérékèré lára rẹ̀ kè gbé. Òkè kérékèré lára rẹ̀ kè gbé. Gbogbogbò ìdúró gbogbogbò. Adé á fún ọ nígbà yẹn. Adé á fún ọ nígbà yẹn. Eléyìí yóò gbogbogbò. Eléyìí tí ó gbogbogbò. Tọ́tọ́. Tí wọ́n tọ̀tọ́ bí wọ́n làlà. Tí wọ́n làlà. Yóò sọmọ rẹ̀ ní mọ́láṣọ. Yóò sọmọ rẹ̀ lẹ́mọ́láṣọ. Gèdèrègé ò ọmọláṣọ. Ọmọláṣọ. Olówó lọ́wọ́ máa jókòó máa fọmọ búra. Olówó lọ́wọ́ máa jókòó máa fọmọ búra. Gèdèrègé ò ọmọláṣọ. Gèdèrègé ọmọláṣọ. Pátá àdìfọmọ wa ṣàwátì o. Àwọn ọmọ amótò máa gbé o. Wọ́n ti jẹ́ ẹni tó gbé ìjọ tẹ̀yìn ṣe gbogbo wa o. Lọ́lá aṣíwájú wa Ọ̀rúnmìlà. Àṣẹ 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 àṣẹ.